agbagbagba eni to fugura lo ti mu oun lo je ko so yibo soji o wa so re di king kan ta ni e eyan wo ni e look at you eyin eyan mi e ma ni kilode ton tu pada seyin mi o pada seyin se ri to ba je te yo ba nse nkan to bo de ba nse kin ta ba ipinle le eleyi o kin se tun wa fi han ni se ri omo to nje Ibrahim Koka yen olori buruku olush amukun meko mo sanjo kini ano mu ni eleyi ti ti to kubo to mu to lo to wa gbeyan lo sile ogun banwo mo so e lo wo chat yen pe on gogo lo validate gbogbo nkan to mo buruku yi so to ba ra wo bayi to je kon sosi e to so kankan mo ni ko ni de gbogbo stage today a kan gbo a ma fi rerin ni but you know when two people are mad then the spectators will want to look at you guys and now be counting scores. 2x2 olori buruku aye ohun ni e omo ta wa sharp sharp ti o ni ran omo ale jati jati lati bere la wa tin pe e lo mo ale ni mo de ti mo yi pe abandonment syndrome lo nba eja o wa joko sibe iwa ti wa so sori jo tori olohun kini ni gbogbo nkan to nso ne ninu gbogbo nkan to so te ba fe wa fear eyin eyan yen ewo le ti igbori ki le ti igbori ninu gbogbo nkan ti olori buruku to do nje 2x2 to so ki le ti igbori if you want to be fair ta ni kini eje mo so fun e pe ni ori social ori etu e olori buruku omo ale soji to fe asewo to fe asewo to ba tu soro bi lori platform e ori e daru ni so pe ngba to soro emi ati Biographic ko siyan kankan ninu awon comment ni awon commenters e to da to soro the only person to soro oniya leave bi pe Alaso prayer spare her. That was what that person say. Nitori pe kini won mo ipe olori buruku ni e. Omo Aijiri, omo Aijiku, omo ti je pe iya e. Sharp sharp. Egbe titi egbe godan, no do e, no do iya e mo. Saba bi ko loro ege to fi wa si ilu Oyibo. O de wa si ilu Oyibo na ni yen o sorire. O ni le Nigeria. Debi to ma ni to ba nile ni United Kingdom. Woru bi to gbe. Woru environment so tin so mo. Wobi to ngbe wobi to lo se ngbe wobi da inu eni to ti wa nlu Oyibo for donkey years to ba je pe bo se so dun ye ko tira beyen ko tira ibi to wa yen ko fi beyen rent ko wa lo ra bomi don tori olo ise wo lo nse ti o le gbe e kuro ni ibi to wa yen it's not as if pe iyawo e pe around beyen nikan ni won fi se si. Your wife is a nurse. She can work in any trust. Oh, yeah, ko ti kuro ni London yen, ko wa lo wa secluded place kan ti wa ti ma raise our family etoju Olowoyo. Gbogbo aye e sha, gbogbo ko gbogbo opolu e bo se ba ba teyan je ni ki de se teyan lasan lo fe baje ti obirin.